Kasongo yeye Mombali nanga Kasongo mbona wewe Songa libala oh yeye Kasongo mbona wewe Mombali nanga Kasongo yeye Mombali nanga What? Kasongo mbona wewe Songa libala oh yeye Oni mi ló ṣe máa ń pè mí lájẹ̀gbín jẹ ìkarahun. mbona wewe Ṣùgbọ́n tí n bá fẹ́ jẹ̀gbín kí n ṣe bíi ti ìsìn wẹ́wẹ́. Kasongo mbona wewe Kí lẹ fẹ́ o? Songa libala Mọ́mì, kí ni mo lè ṣe fún yín? Ẹ wo, bí mo ṣe ń dé ta ni, mi ì tí ì pa owó kankan tó mi ì lówó tí mo lè fún yín. Ó ní mi ì lówó tí mo lè fún yín, ẹ má kó sì bá mi ẹ gbà báyìí. A ní kẹ́ ẹ máa lọ, ọ̀nà wọn bí sórí mẹ́ta ẹ máa lọ fẹ́, ẹ máa lọ. Ẹ tún sí wá sí. Kasongo mbona wewe Mombali nanga Rata ìsebẹ̀ o. Fresh pepper, fresh tomatoes. Ẹ ká sàn. Èwo lẹ fẹ́, ṣé tomato àbí rodo? Ok, kí lẹ fẹ́? Mo fẹ́ tọrọ owó lọ́wọ́ yín ni mà. Wàláhì Ẹlẹ́dàá yín jẹ́rìí, mo ṣe gbígbá sí ni. Mo ì tí pa kankan. Àmọ́ ẹ kì í fún yín wá sọ ọwọ́ mi. Ẹ ṣí mọ́, ṣe ti gbọ́. Are you playing? What type of playing Ẹ is gbà, ẹ ṣí mọ́, ẹ ṣí mo dúpẹ́. Ẹ̀rọ àánú gbà inú ẹ̀ máa rà lánàá. Ojú ló ń rojú ṣàánú. Kasongo yeye Mombali nanga Rata ìsebẹ̀ o. Songa libala oh yeye bí wọn bá rí wọn ṣe wọn á sì lọ́wọ́ dé bọ̀rọ̀. Tírú ọmọ wo wá rèé torí Ọlọ́run. ìgbà náà làwa náà ti ń dà yìí. Kasongo bá a bá sì dàgbà a sì ní sọ fẹ́lẹ́dùn àbí kó dáa padà sọ́mọdé. gbogbo ẹ̀yìn ló ń dùn mí, ìbàdí ń dùn mí, ẹ̀yìn ń dùn. wọ́n máa rọra sí ẹni o òun wá kú bí wọn bá kú sí sàárè ń 6 feet náà pé wọ́n sì kú onítọ̀hún síbẹ̀, onítọ̀hún á sì máa jẹrà lọ́rùn. ṣé bí ni kí n gbà ní àbíbí. ẹ ǹlẹ́ o tálẹ̀ béèrè o. Bàbá, mo fẹ́ fi jẹun. wọ́n pé kí n ṣàánú fún ọ Bẹ́ẹ̀ ni bàbá. ó kì í ràn ọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni bàbá. ṣé bọ́ọ̀ ṣe wà ẹ̀bẹ̀ mi bá fún ọ lówó ọ sì gbà. Bàbá ń gbà. òun rèé o bàbá ní sókun kà mọ̀ àwọn tí ò ní jẹ́ ká má ṣe wọn ò ní jẹ́ wọ́n pé kẹ́mi ṣàánú fún ọ. ìdá náà fún mi lọ́wọ́ àlàáfíà rẹ̀. olórí ibú ara wèrè tí ẹ̀ dán mo ti sọ olórí ibú ààrẹ lókúta. dákun èmi ló máa ń ṣe àwọn ọmọ ènìyàn tí wọ́n máa ń ṣe ìkà tí wọ́n máa ń ṣe jàǹbá fún àwọn olúnú rẹ̀ nígbà tí wọ́n ń gbowó tọ́ọ̀ sì máa kó fún àwọn olówó míì tí wọ́n máa lo Isaac àwọn tí Isaac wọn ò tí ì tó. Ẹ ṣàánú mi. kí n ṣàánú fún ọ. Ohun tí màá jẹ ni mò ń wá, ẹ ṣàánú mi. èmi kọ́ ni wọ́n ṣàánú fún ọ, Elédùà yóò ṣàánú fún ọ. mo fẹ́ kó o mọ nǹkan kan wípé ṣèkàṣèkà máa rántí ọjọ́ tí Elédùà ó mú yín. sọ kí ló sọ. Mi ní ṣerú ẹ̀ mọ́. ọ̀ ń bẹ̀ mí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́. kò ní ìdì wo iwájú ilé mi ọ máa gbé wo ẹ̀yìn arálẹ̀. Ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́. ọ pé kí ni ara ń dùn ọ́ ara ọ máa dùn ọ́ ni ọ máa ní ọ ni eléyìí ó kan àwọn tó kù lọ́gbọ́n tó jẹ́ pé bá a bá ń ṣoore fún ọ àwọn náà á sì máa fi san bí. wo eléyìí tí mo rí ó ti dá mi lójú pé ibi tí mò ń lọ àlọ́ rẹ̀ yóò dà yóò dà fún aráàlẹ̀ òbí. I want problems always.